Hello guys, ladies and gentlemen. Welcome to another episode of History with Arewa. It's your lovely sister Arewa. Welcome to another episode of History with me. Today, as the title goes, I want to talk about Mama So Yubao. I want to talk about the title Aare Ona Kakanfo that the present Aare Ona Kakanfo now is Bishop Gani Adams. Gani Adams. Aare Ona Kakanfo Gani Adams is the reigning Aare Ona Kakanfo at the moment. And the reason why I'm stating it and naming it is because of future purposes. Probably generations that are going to come after us. They are definitely going to see these videos. Internet never lies. Internet never forgets. That's we are in the generation of social media, of the internet now. So, and that's the reason why I'm stating it. And this particular title of what exactly is the title Aare Ona Kakanfo? Who started it? Why was it started in the first place? What prompted the title? What kind of title is it? What does the title represent? Who started the title? What prompted the title being started? Because something prompted. So, and the reason why all this is coming up now is because of the current Aare Ona Kakanfo Gani Adams. Because the way he has been going about the title with some unfounded history that he kept bringing up in order to probably manipulate his followers, or perhaps he himself does not really know what the title is all about. Perhaps it wasn't, probably he does not know the history of the title is holding, and is doing all this. Again, it might be out of ignorance, it might be on purpose, it might be because he does not really know what the title is for, or what it entails, or what it represents, or the job description of the title per se. And the person that gave him the title is no more alive. That is the late Aláàfin Adéyẹmí is no more alive. Ká ní pé bí bàbá Aláàfin bá wà láyé ni, bóyá wọ́n bá ti pè Gani Adams pé wá o, oyè yìí o báyìí ni o. Bóyá kan tó fún Gani lóyè yẹn, bóyá Gani Adams ò mọ ìtumọ̀ oyè Aare Ona Kakanfo. Bóyá kò yé, because àwọn ìtàn tí Gani Adams ń sọ tó fẹ́ máa jẹ́ kí ó fẹ́ máa pe oyè yẹn ní nǹkan tí ò tó, ní nǹkan tí ò jẹ́. Bóyá kò wáyé ní o, bóyá kò mọ̀ ní o, bóyá ó mọ̀ o, ó kàn fẹ́ yí ìtàn padà ní o. Eléyìí kò yé wa. Ju gbogbo ẹ̀ lọ, àwa wà ń bí láti put things straight fún àwọn ọmọ lẹ́yìn wa tó máa gbọ́ wọn balẹ̀. Ìdí tí mo ṣe dá orúkọ ẹ̀ kàn balẹ̀ mọ̀ pé o bóyá ní àwọn generation tó máa wá lẹ́yìn wa tó bá come across irú fídíò yìí, tí n bá kàn dárúkọ orí Aare Ona Kakanfo, wọ́n lè máa wonder pé ta ló wà lórí Aare Ona Kakanfo ní ìjọ tí fídíò yìí tó wáyé. Ìdí tí mo ṣe dá orúkọ ẹ̀ nìyẹn, kàn balẹ̀ mọ̀ pé oye ìgbà tí Aare Ona Kakanfo báyìí jẹ́ o, ó fẹ́ máa sọ báyìí, ó fẹ́ máa sọ báyìí o. Àwọn èèyàn dìde wọ́n jáde pé rárá kò rí bẹ́ẹ̀ o. Ẹni tó dẹ̀ ti fi jẹ́ ó ti ṣaláìsí, ìyẹn ò bá pè ṣàkíyèsí ká níyẹn wà láyé, ṣùgbọ́n ìyẹn ò sí láyé mọ́. Ìdí táwọn tó jọmọ Yorùbá àtàtà tán ṣe dìde nìyẹn, láti máa sọ fún àwọn ará àgbáyé kò rí báyìí o. Ká lẹ́yìn tó fi jẹ́ wà láyé ni, ẹni tó fi jẹ́ ni àwọn èèyàn ò bá pè pé bàbá, bóyá ó yẹ bàbá fún ara wọn máa tiẹ̀ pè pé wá o, báyìí ni o. Ṣùgbọ́n bàbá ò sí láyé mọ́. Ìdí tó yẹ kí àwa tá jọmọ Yorùbá àtàtà tá dẹ̀ fẹ́ kí nǹkan tó kó bàjẹ́ kó dàrú tá ṣe dìde nìyẹn pé ẹ jẹ́ ká sọ. Now, mo máa gbìyànjú láti sọ ní English, màá dẹ̀ gbìyànjú láti sọ ní Yorùbá. And for the English language is not my language, and so however I present it in English, so please help me accept it
in, whichever way it is being presented, because English language, once again, is not my language. Omo Yoruba ni mi, I'm a Yoruba woman. Thank you once again. So let's get into it. Boyaki, let me first of all present it in the English. Then, let me first of all, present it in Yoruba, and then I will try to, summarize it in English at the end of it. So, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀. Oyè Ààrẹ Ọ̀nà Kakanfò. Aláàfin, kí ló ṣẹlẹ̀ sí oyè yìí? Ẹ jẹ́ bẹ̀rẹ̀ láti ìpìlẹ̀. Ẹ jẹ́ ká ṣe kí ni? Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti ìpìlẹ̀. Láti ẹ jẹ́ lọ sí Ọ̀yọ́. Bóyá Ọ̀yọ́ Ilé ni o, Ọ̀yọ́ Àtìbà ni o, Àgọ́dọ̀ Ọ̀yọ́ ni o. Èyí tí Ọ̀yọ́ tá bá ṣà lọ, ẹ jẹ́ padà sílùú Ọ̀yọ́. Oyè tí wọ́n ń pè ní oyè Aláàfin fúnra ẹ̀. Oyè alágbára ni, oyè jagunjagun ni. Nípìnlẹ̀ Ọ̀yọ́, àwọn Aláàfin wọ́n máa ń lọ sí ogun. Ìyẹn ọba ni o. Àwọn Aláàfin máa ń lọ sógun. Ní Ọ̀yọ́, tá a bá ti mú ta Aláàfin kúrò, ó tún ní àwọn kan tá à ń pè ní Ọ̀yọ́mèsì. Tí olórí àwọn Ọ̀yọ́mèsì yẹn tí ó ń jẹ́ Báṣọ̀run, Ìbà Ọ̀ṣọ̀run, Bá Ọ̀ṣọ̀run, ìyí tẹ́ ẹ bá pè nǹkan kan náà ni. Táítù oyè Báṣọ̀run ni à ń pè ní Ìbà. Táítù yẹn là ń pè ní Ìbà. Ìyẹn oyè tá à ń pè ní Báṣọ̀run, olórí àwọn Ọ̀yọ́mèsì ní Ọ̀yọ́. Tá a bá ti mú Aláàfin, a máa mú Báṣọ̀run tẹ̀lé. Oyè Báṣọ̀run, oyè tó ní agbára ni after Aláàfin. Gbogbo wa la mọ̀ Báṣọ̀run Gáà. Bó tiẹ̀ jẹ́ wípé majority mo sì máa jáde sọ ìtàn Báṣọ̀run Gáà yẹn ní ráńpẹ́ tó máa fi yé àwọn ènìyàn. Torí Yorùbá, bí tàn bá lọ bọ́jọ́ bá pẹ́, tán bá máa sọ ọ̀rọ̀, wọn ò ní mú nǹkan tó bí eléyìí. Gbíburú bàbá Báṣọ̀run Gáà làwọn èèyàn máa ń rí sọ. Nǹkan tó bẹ̀rẹ̀, tó fi bẹ̀rẹ̀ sí ní ṣe bẹ́ẹ̀, tó fi bẹ̀rẹ̀ sí ní, àwọn èèyàn ò ní sọ. Ọkàn mọ̀ nílùú Ọ̀yọ́. Ẹ já padà sí oyè Kakanfò. Kò sí nǹkan kan tó ń jẹ́ oyè Ààrẹ Ọ̀nà Kakanfò. Láti gbogbo Aláàfin tá a ti jẹ, títí dé Aláàfin kan tí wọ́n ń pè ní Aláàfin Àjàgbó, tó jẹ́ the 15th Aláàfin. The 15th. Ìtàn sọ fún wa pé Aláàfin yìí reign láti ọdún 1600 to 1658. Àsìkò ìgbà yẹn, káṣà ní 16 to 17. Within 16th century ni Aláàfin yìí, òun ni ó jẹ. Nínú ìtàn Ọ̀yọ́ gan, táwọn Ọ̀yọ́ sọ, Aláàfin yìí gan ni ó bá fẹ́ jẹ́ Aláàfin tó pẹ́ lórí oyè. Láti ìpìlẹ̀ wá, kò sí nǹkan kan tó ń jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò. Ìkọ̀ká ní pé ó wà ní gbogbo Aláàfin tó ti jẹ látorí ìkíní dé 15, wọn bá ti gbọ́ oyè yẹn, ṣùgbọ́n kò sí. Ṣùgbọ́n oyè tá à ń pè ní Ọ̀yọ́mèsì, tá à ń pè ní Báṣọ̀run, ìyẹn ti wà láti ìpìlẹ̀. Láti ìgbà Àjàká. Nígbà t'Àjàká jẹ ní ẹlẹ́ẹ̀kejì ni àwọn tó ń jẹ́ Ọ̀yọ́mèsì ni a wá dá àwọn tá à ń pè ní Ọ̀yọ́mèsì kalẹ̀. Ọ̀rànmíyàn kò tiẹ̀ jọba ní Ọ̀yọ́ rárá. Ṣùgbọ́n àwọn Ọ̀yọ́ máa kà á látorí Ọ̀rànmíyàn, kò rí bẹ́ẹ̀. Oyè Ọ̀yọ́ dẹ̀kẹ̀rẹ̀, látorí oyè Aláàfin dẹ̀kẹ̀rẹ̀, látorí bàbá sí ọmọ ni. Tí ẹni tó wà lórí bá ti gbéṣẹ̀, ọmọ ẹ̀ ló máa jẹ tẹ̀lé.
kódà àrẹ̀mọ yẹn gan ti máa mọ́ra ẹ̀ tẹ́ ti máa pè lárẹ̀mọ ní oyè yẹn. ṣùgbọ́n ó stop nígbà kan nígbà Báṣọ̀run Yamba. òun ni ìyẹn kọ́ ni mo fẹ́ sọ lénìí, ṣùgbọ́n oyè Aláàfin láti ìpìnlẹ̀ oyè bàbá sọmọ ni láti ìpìnlẹ̀. ìdí ìgbà tí Àjàká tó jẹ tóun àti Olówú wọ́n jọ ń ran kàngbọ̀n tí wọ́n fi yọ ọ́ lóyè tí wọ́n fi lọ má burú ẹ̀, kò ń ṣe pé wọ́n yọ ọ́ lóyè, wọ́n fi ọjà jẹ wọ́n ni. àwọn Ọ̀yọ́délé kú sí lórí pé kó má san ìṣákọ́lẹ̀, òtòrí ó san Ọ̀yọ́ sọ ìṣákọ́lẹ̀, Àjàká san ìṣákọ́lẹ̀ fún Olówú dáadáa, tí wọ́n fi lọ mú àbúrò ẹ̀ ìyẹn Aláàfin ìyẹn Tẹ̀là tẹ́ ń pè ní Ṣàngó. Ṣàngó pẹ́ lórí oyè, Ṣàngó ò bímọ Tẹ̀là, Aláàfin Tẹ̀là gángan lórúkọ rẹ̀, bọ̀tẹ̀ Ṣàngó làwọn èèyàn mọ̀ ọ́n ló gbajúmọ̀, Tẹ̀là gángan ni, kò bímọ. ìdí tó ṣe jẹ́ wípé ìgbà tí tó gbéṣẹ̀ ká ní pé ó bímọ ni ọmọ ẹ̀ ni ò bá jẹ́ tẹ̀lé, ṣùgbọ́n kò bí. ìgbà tó gbéṣẹ̀ tó wàjà tó so ọba kò so, òun ni wọ́n fi lọ mú Àjàká padà sórí oyè. ìgbà tájàká gbéṣẹ̀ ọmọ Àjàká òun ló jẹ kórì. ìdí nìyẹn. ká ní pé ìgbà tí Ṣàngó jẹ, ká ní pé Ṣàngó bí ọmọ ni, kò bá ṣe kí ni, ọmọ ẹ̀ ni ò bá jẹ, ṣùgbọ́n Ṣàngó ò bímọ. ìdí tó ṣe jẹ́ wípé ìgbà tí Àjàká gbéṣẹ̀ ọmọ Àjàká òun ló jẹ. ìyẹn Agúnjúṣọlá. nígbà tí yẹn gbéṣẹ̀ ọmọ yẹn ló jẹ tá à ń pè ní Kórì. nígbà tí Kórì gbéṣẹ̀ ọmọ Kórì ló jẹ tá à ń pè ní Olúaṣọ. ìyẹn kúrò, ọmọ yẹn náà ló tún wà lórí oyè tá à ń pè ní Onígbògi. bẹ́ẹ̀ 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 òfin ràn títí ó fi dé Aláàfin Àjàgbó. ṣùgbọ́n láti sáà kan àwọn Aláàfin máa ń lọ sógun, wọ́n máa ń lọ sógun tó jẹ́ wípé àwọn Aláàfin kan kú sórí ogun. ìgbà míì dẹ̀kẹ̀dẹ̀ tí Aláàfin bá lọ sí ogun, ẹ mọ̀ pé ìlú ti ṣófo. nǹkan tó bá fi lè mú odidi Aláàfin má sínú ìlú tó lọ sógun, gbogbo àwọn Ọ̀yọ́mèsì definitely gbogbo wọn náà máa wà lógun yẹn. Báṣọ̀run àti Aláàfin máa ń lọ ogun dáadáa. oyè Báṣọ̀run yìí tí mo ní táìtù ẹ̀ ń jẹ́ ibà yìí, òun ni olórí ogun gbogbo ilẹ̀ Yorùbá. ẹ̀yà tá à ń pè ní Yorùbá òun ni Ọ̀yọ́ o. ẹ̀yà kan ló ń jẹ́ Yorùbá tí olúùlú wọn ń jẹ́ Ọ̀yọ́. bìkọ́ láyé ìgbà yẹn àwọn Ẹ̀gbá wọ́n wà, àwọn Ìjẹ̀bú tí olúùlú àwọn kan kóra wọn jọ tí wọ́n ní àwọn Ìjẹ̀bú làwọn olúùlú wọn Ìjẹ̀bú Òde, ọba wọn Àwùjalẹ̀, àwọn kan Ẹ̀gbálúwẹ̀ Ẹ̀gbádò, àwọn kan wọ́n pera wọn lẹ́gbàá, àwọn kan Èkìtì, àwọn kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ló ṣe wà oníkálukú. àwọn kan Ìjẹ̀ṣà tolúlù wọn jẹ́ Iléṣà, bẹ́ẹ̀ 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 ló ṣe wà. so tí n bá sọ wípé Yorùbá, àwọn Ọ̀yọ́ ni wọ́n ń jẹ́ Yorùbá. ẹ̀yà kan ló ń jẹ́ Yorùbá tí olúùlú wọn ń jẹ́ Ọ̀yọ́, torúkọ ọba wọn jẹ́ Aláàfin. tí ọkọ ẹ̀gbọ́n mi yé dáadáa. ìdí nìyẹn nígbà tí newspaper kan ṣẹ̀ṣẹ̀ jáde for the first time ní Ẹ̀gbá, wọ́n ń pè ní ìwé ìròyìn ilẹ̀ Ẹ̀gbá àti Yorùbá. ká ní pé gbogbo wa ní Yorùbá, Ẹ̀gbá ò ní kọ́ bẹ́ẹ̀, wọ́n kọ́kọ́ ìwé ìròyìn Yorùbá.
ṣùgbọ́n wọ́n kọ ìwé ìròyìn ilẹ̀ Ẹ̀gbá àti Yorùbá. Ẹ̀yà kan ló ń jẹ́ Ẹ̀gbá, ẹ̀yà kan ló ń jẹ́ Yorùbá Ọ̀yọ́, ẹ̀yà kan ló ń jẹ́ Ìjẹ̀ṣà Iléṣà, àwọn kan Ẹ̀gbá Ìjẹ̀bú, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ló ṣe wà. Àwọn Aláàfin máa ń lọ ogun títí dé Aláàfin Àjàgbó, the 15th Aláàfin, ṣùgbọ́n ọjà máa wá ń jẹ Ọ̀yọ́ tí Aláàfin bá ti lọ ogun, àti wípé àwọn Aláàfin bíi 4 kan ló kú sójú ogun, tógun jẹ wọ́n tó kú sí ojú ogun. Gbogbo àwọn ilé ló wá ń jẹ́ kí Aláàfin Àjàgbó ló wá rò sọ́tún ló rò sósì nígbà tó goróyè pé kí la lè ṣe lórí nǹkan báyìí, torí àwọn Aláàfin bíi 4 kan ló kú sójú ogun tí wọ́n ti ẹ̀ gbé wálé wá sí gan, bíi 4 àbí 5 kan. So wọ́n wá rò ó pé kí la lè ṣe láti dẹ́kun èyí. Ọ̀yọ́ dẹ̀ ti ń tóbi dáadáa. Kí ni ká ti gbọ́ kí Aláàfin kó lọ ogun, Baṣọ̀run definitely máa wà ńbẹ̀, àti gbogbo Ọ̀yọ́ Mèsì. Ìlú tó bá fẹ́ wá kó Ọ̀yọ́ ó máa gbẹ̀yìn wọlé nàtẹ́wọ̀ ọba wọn bá ti wà ní ogun, torí àwọn èèyàn ńláńláńlá tó bá nǹkan tó bá ti mú ọba wà lógun, gbogbo àwọn òjòyè olóyè ẹ̀ náà gbogbo wọn máa wà nínú ogun yẹn ni. So ṣé ìlú tó bá fẹ́ wá kó wọn, ṣé ìlú yẹn ò wá ní penetrate wọlé? Ó máa penetrate wọlé torí alágbára ti kúrò nílùú. So ìlú tó bá fẹ́ wá kó wọn ó lè gbẹ̀yìn wọlé. Àti wípé àwọn ọba ẹ̀mí gan kú sí ojú ogun yẹn. So eléyìí wá jẹ́ concern gidi gan nígbà tí Aláàfin Àjàgbó tó goróyè, the 15th Aláàfin. Ìyí ló wá rò ó wípé kí lòun lè ṣe. Ó pe àwọn Ọ̀yọ́ Mèsì, ó pe Baṣọ̀run, ó pe àwọn Ọ̀yọ́ Mèsì, gbogbo wọn jókòó. Òun ló bring idea up pé kí Aláàfin má máa lọ sí ogun mọ́, kí Aláàfin kó má ṣe kíni, kó má máa lọ sí ogun mọ́ o. Ṣùgbọ́n Aláàfin máa ní aṣojú ní ogun, that is ó máa lẹ́ni tó máa rán, tó yẹ pé ó máa jíṣẹ́ ẹ̀, tó máa kó àwọn ọmọ ogun tiẹ̀. Aláàfin náà àwọn ọmọ ogun tiẹ̀ o, ó ní àwọn security, ó ní àwọn ọmọ ogun tiẹ̀, ó ní àwọn ọmọ ogun tiẹ̀ tó jẹ́ pé àwọn security ẹ̀ going to hundreds to thousands ni, yàtọ̀ sí èyí tó wà lábẹ́ Baṣọ̀run, yàtọ̀ sí èyí tó wà lórí abẹ́ ibà Baṣọ̀run, ìyẹn olórí àwọn Ọ̀yọ́ Mèsì. Aláàfin fúnra ẹ̀ ó ní àwọn ọmọ ogun tiẹ̀ tó dá àwọn ẹ̀ṣọ́ ẹ̀. Tó bá ń lọ sí ogun, àwọn ẹ̀ṣọ́ yẹn tó dá àwọn kìnìún ẹ̀ ló máa ní gbogbo wọn jọ ń lọ, àwọn tó máa kó lọ ogun nìyẹn. Baṣọ̀run náà òun náà lọ ogun, yàtọ̀ sí èyí tó wà lábẹ́ Baṣọ̀run. So Aláàfin ní àwọn ọmọ ogun, àwọn ẹ̀ṣọ́ tiẹ̀ ta lè pè lẹ́ṣọ́, ó ní, yàtọ̀ sí èyí tó wà lábẹ́ Baṣọ̀run. Bẹ́ẹ̀ ni gbogbo àwọn Ọ̀yọ́ Mèsì tó kù, àwọn náà èyí tó láwọn ọmọ ẹ̀ tó láwọn ẹ̀ṣọ́ náà ní ẹ̀ṣọ́ nù wọn. Ṣùgbọ́n gbogbo olórí ogun ilẹ̀ Yorùbá abẹ́ Baṣọ̀run ló wà. Tí ó Baṣọ̀run ní ọmọ ogun púpọ̀ tó láwọn ẹ̀ṣọ́ tó pọ̀ dáadáa, Aláàfin náà ni. So wọ́n wá ṣe ìpàdé pé kí Aláàfin má máa lọ sógun mọ́, ṣùgbọ́n Aláàfin máa ṣe kíni, ó máa ní èèyàn kan tó máa jáṣojú ẹ̀, tó máa lédè àwọn ọmọ ogun tí àwọn ẹ̀ṣọ́ tiẹ̀ lọ sí ogun, Aláàfin gan lè rán jáde lọ sí ogun. Tó bá rí nǹkan kan tó fẹ́ kojú wọn àbí nǹkan kan, Aláàfin máa rán. Yàtọ̀ sí Baṣọ̀run, torí Baṣọ̀run kò nídìí láti gba àyè lọ́wọ́ Aláàfin pé mo fẹ́ lọ sí ìlú báyìí o, mo fẹ́ lọ kó ìlú báyìí o, mo fẹ́ lọ no. Baṣọ̀run gba gbogbo àwọn àyè bẹ́ẹ̀ yẹn lọ́wọ́ Aláàfin kó tó ṣe. That is, he does not need to inform or take permission from the Aláàfin
before going to battles. He doesn't need to. That is Basọ̀run. Basọ̀run ló ń gba ilẹ̀ fún Ọ̀yọ́. Ipe Ọ̀yọ́ tóbi, Ọ̀yọ́ tóbi, ó gbà Ọ̀yọ́ sábẹ́, ó kò lù iṣẹ́ Basọ̀run ni. Basọ̀run tó dẹ̀ lágbára jù, títàn sọ pé lágbára gidi gan, òun ni Basọ̀run Yamba. Basọ̀run Yamba yìí o, òun ló bí ẹni tá à ń pè ní ìyẹn Gáà, ló bí Gáà. Ọmọ mẹ́ta ni Basọ̀run Yamba yẹn bí. Ó bí Gáà, ó bí Olúkòóyè, ó bí Olúkẹ́. Olúkẹ́ yìí òun ló fẹ́, Olúkẹ́ yìí ló fẹ́ ọmọ Aláàfin Abíọ́dún létà tó bí Olúyọ̀lé, ìyẹn Olúyọ̀lé Ìbàdàn. Ọ̀nà bòmí nìyẹn náà anyway. So uncle òun ni Gáà jẹ́ sí Olúyọ̀lé, but that is another story. So wọ́n wá ṣèpàdé pé kí Aláàfin má máa lọ sógun mọ́. Aláàfin máa ṣe kíni, ó máa nídìí èèyàn tó máa rán lọ ogun yẹn. Òun ló wá fi wá dá oyè Kakanfo sílẹ̀. Ó wá mú lára àwọn, ó wá mú kan nínú àwọn ẹ̀ṣọ́ tó jẹ́ bodyguard ẹ̀, ó wá fi jẹ olórí lé wọn. Ó fi ṣe kíni, òun ló fi mú ọ̀rẹ́ ẹ̀ gan ní kòkòrò gangan, ìyẹn Kakanfo àkọ́kọ́. Òun àti Àjàgbó ojú ogun náà ti pàdé nígbà tán sì wà ní kékeré, náà ti jọ̀rẹ́. Ìyẹn kí Àjàgbó kó tó jẹ Aláàfin, òun ló ti mọ kòkòrò gangan. Lòun àti kòkòrò ti jẹ́, wọ́n ti jọ ń ṣọ̀rẹ́. Before he became king, òun ló ti mọ̀, wọ́n ti jẹ́ ọ̀rẹ́. Ẹni mímọ̀ ni àwọn méjèèjì. Kòkòrò gangan dẹ̀ mọ̀ nípa ogun. Ó good. So ó wá fi jẹ olórí fún àwọn ẹ̀ṣọ́ tiẹ̀, that is ẹ̀ṣọ́ Aláàfin. Aláàfin mú èèyàn láti fi jẹ olórí lórí àwọn security tiẹ̀ tó máa ń kó lọ sí ogun, tó bá fẹ́ lọ sí ogun. Aláàfin máa ń kó àwọn security tiẹ̀ tó wà lábẹ́, tó jẹ́ àwọn ọmọ ẹ̀ṣọ́. Àwọn ló máa ń kó lọ ogun. Mo sọ tẹ́lẹ̀ pé oyè Aláàfin, oyè Aláàfin ò ń ṣe oyè tó ń fi owó jẹ. Kò ń ṣe pé olówó ló máa fi ń jẹ Aláàfin rárá ní ayé ìgbà yẹn rárá. Alágbára, ẹni tó ní agbára, òun ló máa fi ń jẹ Aláàfin. Tó lè jagun, tó ní agbára, kò ń ṣe olówó. Kò kí ń ṣe olówó rárá. Àwọn alágbára ló máa fi ń jẹ, kò ń ṣe oyè ó pé ẹni tó lówó lọ́wọ́, kò sí nǹkan tó jọ. Òun lè sọ pé oyè bàbá sọ́mọ ni. Ṣùgbọ́n wọ́n máa ń lo ogun. Èyí tó bá járe mọ́ gan, tí bàbá ẹ̀ wà lórí oyè, á ti máa tẹ̀lé bàbá ẹ̀ lọ ogun kí bàbá ẹ̀ tó gbéṣẹ̀. Tó á ti mọ̀ ń pa ẹ̀. Tí Aláàfin bá ń lọ sógun, àwọn ẹ̀ṣọ́ ẹ̀ tó jẹ́ àwọn security ẹ̀ tí mo ní wọ́n tó bí 1000 plus, àwọn ló máa kó lọ. Yàtọ̀ sí ti Basọ̀run, yàtọ̀ sí ti àwọn Ọ̀yọ́ tó kù, yàtọ̀ sí gbogbo yẹn o. Torí Basọ̀run ní gbogbo àwọn yẹn wà lábẹ́. Yàtọ̀ sí yẹn, òun títí ẹ̀, òun ló máa kó lọ ogun. Ìgbà tó wá ní káwa Aláàfin máa lọ sí ogun mọ́, ó máa ní èèyàn tó máa rán lọ sí ogun, tó máa rán ṣẹ̀bí kọ́kọ́ lè máa rán Basọ̀run. Iṣẹ́ tó wà níwájú Basọ̀run pọ̀ ju gbogbo yẹn lọ. Basọ̀run rẹ̀ kì í ṣe ẹrú, kò ń ṣe ẹ̀ṣọ́ kábíyèsí. Basọ̀run kì í ṣe security kábíyèsí. Basọ̀run kì í ṣe security Aláàfin. Basọ̀run kì í ṣe ẹ̀ṣọ́ Aláàfin. Débi pé Aláàfin máa rán command ẹ̀ rárá.
so ìnídẹ̀ wọ́n láti wá èèyàn tó máa wá jẹ olórí lórí àwọn ẹ̀ṣọ́ tó jẹ́ ti Aláàfin. So ẹni yẹn ni Aláàfin máa rán lọ sí ogun tó wá yẹ kí Aláàfin kó lọ, àbí ogun tó bá yẹ kí Aláàfin kó wà ńbẹ̀. Yàtọ̀ sí Báṣọ̀run, ẹni tí Aláàfin lè máa rán lọ ogun, òun ló ṣe jẹ́ wípé Aláàfin nìkan ló lè fèèyàn jẹ oyè Ààrẹ Ọ̀nà Kakanfò. Aláàfin nìkan dẹ̀ ló lè ṣe kíni, ló lè rán Kakanfò lọ sógun. Táláàfin bá wá rán Kakanfò lọ sógun, Kakanfò láti ṣe ogun yẹn ni o. Tí ò bá ṣe ogun yẹn, orí ẹ̀ nìkan gbé wá. Oyè Ààrẹ Ọ̀nà Kakanfò kò ń ṣe oyè eré kan, kò ń ṣe oyè kan, kò ń ṣe oyè ọlá àbí oyè owó àbí oyè kan tó jẹ́ oyè kan tó ní kìmí. Mo ti sọ nísìnyí pé olórí àwọn, ó mú èèyàn kan láti jẹ olórí lórí àwọn ẹ̀ṣọ́ tó jẹ́ security ẹ̀ tó máa ń rán lọ sí ogun. His security are indirectly like a slave. Ó wá fèèyàn kan jẹ olórí àwọn ẹrú ẹ̀ tó jẹ́ àwọn ẹ̀ṣọ́ ẹ̀ pé ókè o, tó bá yẹ kí n lọ sí ogun báyìí o, ó yá ìwọ Kakanfò, ó yá lọ. Ìyẹn dẹ̀ kó àwọn ọmọ ogun wọn lọ nìyẹn. That is, ogun tó yẹ kí Aláàfin kó lọ, Kakanfò lórí ó máa lọ ṣojú Aláàfin ní ibẹ̀ gẹ́gẹ́ bí olórí ẹ̀ṣọ́ ẹ̀, olórí security ẹ̀. Kakanfò ló máa lọ ṣojú Aláàfin níbẹ̀. Aláàfin nìkan ló lè rán Kakanfò jáde, òun nìkan ló lè fi Kakanfò jẹ, torí olórí ẹ̀ṣọ́ ẹ̀ ni, olórí àwọn ẹrú ẹ̀ ni. So oyè yẹn kéré gan sí oyè tá à ń pè ní Ìbà Báṣọ̀run. Báṣọ̀run jẹ́ oyè kan, in fact ní Ọ̀yọ́, Kakanfò dẹ̀ lè bá Aláàfin gbélú kan náà. In fact èpè ni Aláàfin máa fi ń rán Kakanfò jáde. Oyè Kakanfò ń ṣòyè eré kan. Tí Kakanfò bá kú, kò sí Kakanfò tó jẹ́ pé ó ń fọwọ́ rọrí kú. Gbogbo wọn máa ń kú sójú ogun ni. Wọ́n máa ń kú sí ojú ogun ni. Kò wá sí Kakanfò tí wọ́n sin pẹ̀lú orí. Wọ́n máa ń gé orí wọn lọ fún Aláàfin ni. Ìyẹn dẹ̀ bẹ̀rẹ̀, kò ṣe pé ó bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ o. Ó bẹ̀rẹ̀ láti pàtàkì jẹ́ ṣé Kakanfò kẹta kọ́ àbí kẹrin kọ́. Tí Kakanfò yẹn fẹ́ máa ṣe gbọ́nkú sí Aláàfin. Nígbà tó kú tó wọ́n gé orí ẹ̀, bàbá Aláàfin ní kán lọ gé orí ẹ̀ wá. Nígbà tó máa fẹ́ lòmíì jẹ́ pé ṣó o ti rí ìkéje ìtànà tó fẹ́ ṣe bí ṣòbó lórí ẹ̀, kí wọn náà jẹ́ kó rí ẹ pé o. Ìdí nìyẹn tó ń ṣe àtìpínlẹ̀ ni wọ́n ti ń gé orí níwọ̀n kí ń sin orí mọ́ Kakanfò. Kò bẹ̀rẹ̀ láti ìpínlẹ̀ rárá. Bí Kakanfò kẹta bí kẹrin kọ́, ibi ẹnìyẹn ti bẹ̀rẹ̀. Ó dẹ̀ parí sí ìgbà tí Látòóṣà ti Ìbàdàn tó kú sí ogun Kírìjí. Látòóṣà náà ni a fẹ́ lè sọ pé òun ni Kakanfò kẹ́yìn tó bógun lọ, tá a jẹ nígbà tí ogun sì wà nílẹ̀, torí ogun Kírìjí yẹn ni ogun ìgbẹ̀yìn tá a jà nílẹ̀ Káàárọ̀ Oòjíire. So Látòóṣà náà ni Kakanfò kẹ́yìn pé tá a jẹ nígbà tí ogun wà nílẹ̀ Yorùbá o. Òkú ní ìsìn kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ mọ́. Gbogbo ẹ̀mí làwọn Akíntọ́lá, MKO, Abiola and the rest down to Gani Adams yìí is more or less like an honorary title. Because kò sógun kankan tí Aláàfin fẹ́ rán wọn jáde lọ. Gbogbo àwọn orò tán tẹ̀ máa ń ṣe fún àwọn Kakanfò gan, mi ò rò pé wọ́n ṣe gbogbo wọn ò lè máa ṣe gbogbo ẹ̀ gan pé fún Kakanfò nígbà tá a wà yìí. Wọn ò lè máa ṣe.
So nǹkan tó bí oyè yẹn ni mo ti ṣàlàyé yẹn, iṣẹ́ tí oyè yẹn ń ṣe dẹ̀ ni mo ti ṣàlàyé yẹn. Oyè yẹn ó kéré gan sí oyè tá à ń pè ní Ìbà Ọ̀ṣọ̀run tó jẹ́ olórí àwọn Ọ̀yọ́mèsì. Abẹ́ Báṣọ̀run òun ni Kakanfò wà, abẹ́ ẹ̀ ló wà. Ó máa dọ̀bálẹ̀ kí Báṣọ̀run ni. Kakanfò dẹ̀ kí ń bá Aláàfin gbèlú rárá. Àwọn baálẹ̀dẹ̀ náà máa sábà fi jẹ Kakanfò yẹn láyé ìgbà yẹn. Ẹ jẹ́ n wá tú sọ ní èdè English báyìí. Now, from the beginning in Ọ̀yọ́, what started the title Aare Ona Kakanfo? What started it? When did it start? Why did it start? That is what we want to discuss. The title called Aláàfin itself is because then the Aláàfin, they are powerful people, not by money wise, no, powerful people in terms of war, because all Aláàfin then go to war. Aláàfin go to war. After Aláàfin in Ọ̀yọ́, there's what we call Báṣọ̀run. There's something we called Ọ̀yọ́mèsì. That Báṣọ̀run or Ọ̀ṣọ̀run, Ìbà Ọ̀ṣọ̀run, is the head. So after the Aláàfin, the Báṣọ̀run is the next person. That the title of this thing is Ìbà Ọ̀ṣọ̀run, to pronounce it in full. So when you pick the Aláàfin, the next person to pick is Báṣọ̀run. This Báṣọ̀run is the one in charge of all the wars in Yoruba land. So the Aláàfin, they normally go to war. And you know that once the head of the king goes to war, obviously all the Ijoyes, that is the chiefs, they have to what? They definitely have to go to that same war with him. That is, big people in the town will definitely go to that war with the Aláàfin. Now, any town or any village that wants to come and take war to Ọ̀yọ́ can easily penetrate when the Aláàfin is not around. And apart from even that, there are some Aláàfin, like 3 or 4 or 5, like 4 or 5 that died at war. So this was a big concern for the 15th Aláàfin Ajagbo. Was a big concern for the Aláàfin Ajagbo when he became the Aláàfin in Ọ̀yọ́. So he thought about how to put a stop. Like, there are a lot of Aláàfin, like 4 or 5 that died in war, which is not, there are even one that like 2 that died that they didn't even bring the corpse back for proper burial. So this was one of the things, this was all of the things that Aláàfin Ajagbo was thinking when he became the Aláàfin. Then he now called the Ọ̀yọ́mèsì. Okay, this is my thinking. What do you think we can do to put a stop to this? Because Ọ̀yọ́ was becoming quite big then. So how can they all big, and you hear that their king died in war? Some is even a very small war that a whole Aláàfin will die there. So this is like a shame to the Ọ̀yọ́s. So he called the meeting between his chiefs, the Ọ̀yọ́mèsì, and he said, okay, let's put a stop to the Aláàfin going to war. Let's put a stop to it. So instead of the Aláàfin going to that war, he's going to send someone to the war.
is going to what? Send someone to go and represent him at the war. Now, the Alaafin himself, he has his own securities, his own esho, he has his own slaves. He has his own esho, his own slaves, his own esho, that is security, that are up to 1,000 thereabouts, that goes between 500 to 1,000. This is not part of the one under Basharun. Each of those chiefs, they have their own esho, they have their own security as well. They have their own omogun that are under them. It has nothing to do with Basharun. Basharun has his own. When it comes to all the war in Yoruba land, it is under Basharun. Basharun has his omo esho, plenty. But Alaafin himself has his own as well. So if the Alaafin is going to war, it is those security that I said is between 500 to 1,000 that he will pack and they will follow him. Sure, you understand? So since they said, okay, let's put a stop to the Alaafin going to war, instead of him being at the war, he's going to send someone to represent him at the war, to be his face and ear at the war, to carry out whatever he's supposed to carry out at the war. If he needs to go and fight anything, okay, Kakanfo go. You know, small battles that does not require a big battle like the one Basharun can, you know, pack to the war. Small war. He can send someone to it instead of them being going, instead of he going or the Basharun going. So they thought about it and they said, okay, this my show, I'm going to place somebody on that will be like on them. So it is that person that I will be sending to war, to sending to any war, any little war that I'm supposed to go, or that even you, that Basharun, will go to, because Basharun has other plenty things to do instead of going to all these small wars. So they accepted. Then he created the title Aare Ona Kakanfo. He just picked. Then Kokoro Gogon happens to be a friend of his. They've known each other before Alaafin Ajagbo became the Alaafin in Oyo. No, Kokoro Gogon is not from Oyo, nor does he reside in Oyo, because the Aare Ona Kakanfo cannot reside in the town with Alaafin. That is the reason why it is the only Alaafin is the only one that can, make someone Aare Ona Kakanfo, that can give someone that title, and is only the one that can send Kakanfo out. He's the only one that has that right to send Kakanfo out. He's the only one that can make someone, that can give someone the title. Nobody else, because he's basically his own slave, his own security. But that person will not stay in the town with him. He's going to be outside the town. The person will be outside the Oyo town and be what? It's just like being in the outskirts of a town and be, safeguarding that town, that nothing should enter that town, that Oyo, that the Alaafin is. Then create to Ala Kakanfo yen, o ma wà lẹ́yìn odi, a máa mójútó Ọ̀yọ́, ogun tó bá fẹ́ wọlé sọ́yọ́, Kakanfo á jẹ́ kíni, á ṣẹ́ ogun yẹn. Tó bá rí ogun kan tó fẹ́ wọlé sọ́yọ́, Aláàfin á pè á rán Kakanfo yá lọ tó lọ. Kakanfo á máa mójútó Ọ̀yọ́ láti ìta, tó ní jẹ́ kí ọjà kankan kó wá jẹ Ọ̀yọ́. Basharun tiẹ̀, ìyẹn ó gbá ogun ilẹ̀ Yorùbá mọ́wọ́, tó ń gbalẹ̀, tó ń gba ìlú fún Ọ̀yọ́. Nǹkan tí Kakanfo tí Basharun tó gbá lọ, and you know that one ni, torí Basharun yamba tá ń sọ yìí. Ó gbàgbà ó jagun dé Ẹ̀pẹ́ ni o, l'Ékòó láyé ìgbà tẹ́.
mo sọ pé àfẹ́ tí rí Báṣọ̀run kan tó ní agbára tó Báṣọ̀run Yánbá yẹn tí mo ní pé òun ló bí Gáà àti rí tó dáàbò bo ilẹ̀ Yorùbá kárò jire títí dé Ẹ̀pẹ́ títí dé Èkó tó fi àwọn ọmọ ogun síbẹ̀ ó fi àwọn ọmọ ogun sí gbogbo bẹ̀ ni torí àwọn ọmọ ogun Báṣọ̀run pọ̀ gan òun ni ó wà ní òun ló lórí gbogbo ogun ilẹ̀ Yorùbá òun ló ń gbàdú ló ń gbalẹ̀ fún Ọ̀yọ́ òun ló lórí ogun gbogbo ilẹ̀ Yorùbá pátápátá oyè Báṣọ̀run yẹn ó ju Kakanfò lọ dànù ẹrú lásán ní Kakanfò náà olórí security Ọ̀yọ́ Aláàfin nìkan ní Kakanfò represent gbogbo ilẹ̀ Yorùbá Ọ̀yọ́ ní Kakanfò gbájúmọ́ ní pé Aláàfin ní nǹkan tó create oyè yẹn fún nìyẹn kó gbájúmọ́ Ọ̀yọ́ kó mójútó Ọ̀yọ́ tí Aláàfin wà nú ẹ̀ kó mójútó Ọ̀yọ́ kó mójútó Aláàfin ìdí tó yẹ pé ìta òun ni Kakanfò gbọ́dọ̀ wà kò gbọ́dọ̀ bá Aláàfin gbèlú rárá olórí àwọn ẹ̀ṣọ́ Aláàfin ni ó fi jẹ́ olórí fún àwọn ẹ̀ṣọ́ ẹ̀ àwọn security ẹ̀ tó yẹ kí Aláàfin kó lọ sí òǹkà ní Aláàfin fẹ́ lo ogun Aláàfin ò lógun mọ́ ó máa lẹ́ni tó máa rán lọ sógun òun ni òun ló ṣe create Kakanfò tó bá fi èèyàn kan jẹ́ olórí fún àwọn ẹ̀ṣọ́ ẹ̀ àwọn ẹ̀ṣọ́ Aláàfin. So that is the title was basically created because of the death of some Aláàfin that went to war. So they stopped the Aláàfin from going to war. That is the 15th Aláàfin. It's not a title that has started from the beginning of the creation of Oyo. No. You cannot compare the title of the Oyomesis, the 7 Oyomesis. You cannot compare them. You cannot compare Báṣọ̀run to Kakanfò. No. Those ones have started from the foundation of Oyo. Kakanfò was just created by the 15th Aláàfin. There was nothing like Kakanfò from 1 to 14. No. It started from the 15th Aláàfin. And it was created because it is uncalled for and a shame for some Aláàfin to go to war and die at war. So to stop the Aláàfin from going to war was why they created the title of Kakanfò, to be the head and the leader of all the securities of the Aláàfin. For the Aláàfin to be sending to all the war that the Aláàfin is supposed to go. That was the reason why the title was created. And it was created from the time of Aláàfin Ajagbo. And the reason why it was created, I just stated it. So, the Aare Ona Kakanfò, òun kọ́ ni olórí ogun ilẹ̀ Yorùbá o. Rárá o. Olórí ẹ̀ṣọ́ Aláàfin, òun ni Kakanfò. Olórí ẹ̀ṣọ́ ni. Ìyẹn àwọn security Aláàfin. Oyè tó jìnnà sí Báṣọ̀run ni. So, Gani, Aare Kakanfò, Gani, ẹ má da ìtàn rú. Kí Gani Adams máa sọ wípé Aare Ona Kakanfò ju ọba ẹ̀mí lọ bí ọba ni níbòmí, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Kò sí ọba kankan. Kò sí ọba kankan tí Kakanfò kò tó kò sí. Ẹrú ni Kakanfò now. Olórí ẹ̀ṣọ́, olórí security Aláàfin lásán òun ni Kakanfò. So how can we be comparing head of security of a king to that of a king? Like, is it making any sense? I don't understand why the reigning Aare Ona Kakanfò, Gani Adams, want to turn everything upside down. Thank God that we've had different Kakanfò. If Gani Adams is the first Aare Ona Kakanfò,
it would have been something else for Lekaro. Because I don't know, maybe the title is shacking him, is freaking him, I don't understand. But he just basically want to turn the whole history, the whole story upside down. Kakanfo is not up to what Gani Adams is painting it to be. It's not up to it. It's not. At all, at all. Ìgbà Aare Ona Kakanfo Kúrúnmí níjàyè. Òun ló di wípé Kakanfo náà ń ṣe kíni. Òun náà ń fi àwọn èèyàn joyè. Òun náà ń fi oyè sílẹ̀. Ẹ ò sí Kakanfo, ọ̀tún Kakanfo, ẹ̀gbọ́n Kakanfo. Kò sí gbogbo nǹkan tó jọ bẹ́ẹ̀. Tẹ́lẹ̀tẹ́lẹ̀. Kò sí rárá. Ìgbà tí Ààrẹ Kúrúnmí, òun ni gbogbo yẹn bẹ̀rẹ̀. Ìgbà Kúrúnmí ni gbogbo yẹn bẹ̀rẹ̀. Oyè Kakanfo tó yẹn kò tó. Kúrúnmí tí mo sọ rẹ̀kẹ̀rẹ̀ Balógun Ìbíkúnlé àti Ògúnmọ́lá ni àwọn ṣe báwọn ni wọ́n rẹ́yìn ẹ̀. Tó Ògúnmọ́lá pa gbogbo àwọn ọmọ ẹ̀ bẹ́ni tó ń pa kínní. Kí ló dé fà á? Ó ṣe tí kankan. Ó ní Aláàfin. Ó ní Adélú. Ó láti tẹ̀lé Àtìbà lọ. Nítorí ìgbà tó di sáà kan tí Aláàfin bá ti gbèsè ààrẹ mú ẹ̀, òun náà tẹ̀lé bàbá ẹ̀. Kò rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀ láti ìpínlẹ̀. Mo ti sọ pé oyè bàbá sọ́mọ ni oyè Aláàfin. Àti orí Báṣọ̀run Yamba tí ọmọ ààrẹ mú ọba tó ṣe kíni tó lu Olúkẹ́ tó lù pa tí yẹn bí Báṣọ̀run nínú. Ìtàn bòmí nìyẹn náà anyway. So oyè Kakanfo ni mo ti ṣàlàyé yẹn. I've just explained the title of Aare Ona Kakanfo. It is not up to what Gani Adams is painting it to be. Kò dẹ̀ ń ṣe oyè kan tó ní kìmí lọ nínú mi oyè Kakanfo rárá. Kò sí Kakanfo kankan gan tó dé oyè èpè ni. Torí oyè ẹrú ni. Kò sí oyè yẹn kò ń ṣe oyè gidi. Kò sí Kakanfo kankan tó fọwọ́ rọrí kú nínú ìtàn. Kò sí. Kò sí rárá. Wọ́n máa ń kú sójú ogun ni. Ìsìlá kan kú gbogbo àlámọ̀ nǹkan tó parí Ààrẹ Àfọ̀njá nílọrin. Gbogbo àlámọ̀ nǹkan tó parí Kúrúnmí. So kò ń ṣe oyè kan tó ṣe kíní bẹ́ẹ̀ yẹn. Kò sí èyí tó ń fọwọ́ rẹ̀ rúkú ní gbogbo wọn. Wọ́n máa ń kú sógun ni àbí kí wọ́n gbé májèlé jẹ. Kò ń ṣe oyè kan tó ṣe kíní lọ títí. Oyè èpè ni. Torí oyè ẹrú ni. Ẹrú Aláàfin. So kò ń ṣe oyè kan tó tóbi bẹ́ẹ̀ yẹn. So thank you everyone. I'll see you in the next one. For any question, you can contact me. My contact is going to be pinned in the comment section. Thank you once again. If you have any follow-up question, that's why I want to drop my contact.